ìṣọmọ Yorùbá máa di àṣà àti ìṣe ọmọ Yorùbá tí ó parọ́. Orí ẹ̀yin ọ̀dọ́ yìí náà ní ti ń bẹ̀rẹ̀. Nígbà tí àwọn wà ní èwe, ó ní orin ìkan tí a máa ń kọ lúbúlúbú la máa ń pè. Mo mọ̀ pé rúwọ̀ yìí kò lè mọ orin mú láéláé. Mo mọ̀ fún ọ̀parọ́ ló yá kọ́. lúbúlúbú ta yóò lọ ṣàtó pa kálẹ̀. Èmi ló lọ. lúbúlúbú ta yóò lọ ṣàtó pa kálẹ̀. Èmi ló lọ. Iwájú ilé bàbá aláṣà nídàáṣà àṣà àti ìṣe ọmọ Yorùbá ó mà ti ń parun. Eré òṣùpá òsì lálẹ́ mọ́ àlọ́ àpagbè àti àparọ̀ kò wọ́pọ̀ mọ́ láàrin àwọn mọ̀lẹ́bí wa àti kọ̀ǹpútà yẹ. Nígbà tó bá lọ́kọ̀ àwọn ọmọ kéékèèké ṣòkòtò tí ó bò àti ẹ̀rí tó ń túṣe pé làwọn ọ̀dọ́ máa fi ṣe fàájì káàkiri ìgboro. Pọ́psí mi làwọn ọ̀dọ́ kò dùn wọn nílé. Ó mà ti di búrẹ́dì àgègè nínú ọ̀nà fíìmà àti spaghetti Dangote. Ó wá lómi ọbẹ̀ náà kò tán síbẹ̀ o ẹ̀sìn àjòjì wọn iṣẹ́ àtọ̀húnríwá tí Kristian lágbàgbà tí gbogbo ló mú wàrà àtọ̀wọ̀ àmúyọ̀gàn àwọn bàbá ńlá wa wọ́n wá fà á fíì. Bàbá aláàgbọ̀n tí wọ́n ka ìmọ̀ lágbọ́dọ̀ òun ni mo ní lọ́gbọ̀dọ̀ ṣùgbọ́n kọjá mo fọ́ mẹ́tọ̀ tí wọ́n fà mọ́ra kan lábẹ́ ìjà àtọ̀tọ̀ tàbí mẹ́tọ̀ sí mo ní bàbá aláàgbọ̀n tẹ́lifíṣẹ́ fọ́ mẹ́tọ̀ tẹ́lifíṣẹ́ sọ̀ lábẹ́ ìjà àtọ̀tọ̀ tàbí mẹ́tọ̀ sí owó tí bàbá aláàgbọ̀n yọ fún ìlànà gbọ̀ngàn tí wọ́n wọ̀ owó tó lé lọ́gbọ̀n ó lọ sí orí ìlú àjọ ìjọba ìgbà nínú owó àpapọ̀ náà wọ́n ta ọ̀ṣọ́ àwọn aláàgbọ̀n wọ́n bá ti àjọ sí nígbà gbogbo máa ń pàdé àṣẹ ilé agbọ́dọ̀ wọn bẹ lórí ní àgbọ̀ bí mo ṣe ń ká àgbọ̀ ni wọ́n ti sún àgbọ̀ tó wà níbi ìjà ìgbọ̀ wọn kà kọ̀ọ̀kan tó wà lókè tó bá ṣe fi àgbọ̀ sí àgbọ̀ sókè àṣẹ ilé àwọn agbọ́n wọn bẹ lẹ́kọ̀ọ́ tí mo ṣe àgbọ̀ sókè àbí gbọ̀n lágbọ̀ wọ́n bẹ̀ sí gbọ́n lórí àgbọ̀ tó ká lórí ọgbọ̀n lágbọ̀ jẹ́ kí fọwọ́ gun àgbọ̀ láti gbọ́ tamulágbà fi gbọ̀n bá fọwọ́ lórí àgbọ̀ àtẹ̀mí àtàgbọ́n àfihàn nínú àgbọ̀ tó wà níbi àgbọ̀ àdìbò náà ni mo bẹ̀rẹ̀ sí kọ̀ ọmọ ìyá ẹni agbọ́ ọ̀bà tí ìta lórí ìdàgbọ́ kò lè gan mo ti gan. Kí ló sọnù tẹ́ ń wá o? Àṣà wa ló sọnù a ò.
àìnítẹ́lọ́rùn ló dà fún wọn. Àṣà wa ló sọnù a ò rí ni. Léèdì ẹ̀gbọ́n o, àṣà wa ni. Ẹkú lé náà ń kára lé. Ẹkú ọ̀nà náà ń kérò ọ̀nà. Àwọn lóde òní o. Good morning, mo fọ́ kí bàbá. Àṣà wa ló sọnù a ò rí. Aṣọ ìwọ̀kúwọ̀ ló gbáyé kankan. Àṣà wa ló sọnù a ò rí. Ẹ̀tẹ́ẹ̀dì ẹ̀gbọ́n o, àṣà wa. Ẹ̀tẹ́ẹ̀dì ẹ̀gbọ́n, àṣà wa. Irun ṣíṣe, àṣà wa ni. Ọ̀bẹ kíkẹ́ fọ́ọ̀mù, àṣà wa ni. Ìlà kíkọ, àṣà wa ni. Kí ló sọnù dáhùn wá o? Àṣà wa ló sọnù a ò rí. Aṣọ ọdún egungun, àṣà wa ni. Kóró bíbọ̀, àṣà wa ni. Àwọ̀ ṣògo, àṣà wa ni. Kí ló sọnù dáhùn wá? Àṣà wa ló sọnù a ò rí. Atótó arére kàkó yí gbogbo ọ̀gán náà ẹ tẹ́tí ẹ wá gbọ́. Kí ló sọnù táwọn ń wá? Àṣà wa ló sọnù káàkiri gbogbo apáta la wọ́sàwọ́sà. Awọ́sà wa ò rí níbo làṣà wọ́n sọnù sí gbogbo mùtúmọ̀ ẹ tẹ́tí ẹ gbọ́. Àwa kóra wa mọ tó ṣàṣà wa nù àṣà tó sọnù òdédé sọnù. Àwọn kan lé wọlé lóru ọ̀gọ̀dọ̀ wọ́n jí wa lásà lọ wọ́n fi góòlù wọ́n fi gba pàǹdà lọ́wọ́. Wọ́n gbé pàǹdà tiwọn wọ́n fi gba góòlù lọ lọ́wọ́ wa. Gbogbo wa là ń gàrú àwọn àṣà aláṣà àgbàgbé àṣà àtọ̀dọ̀ tiwa. Àwa wọ́sàwọ́sà ò rí. Kí ló sọnù nínú àṣà wa èdè wa ni? Èyí tó sọnù nínú ẹ̀sìn tá a ní táwọn àárò pédè lásán. Ìdẹ́dẹ̀ Yorùbá kú sínú wọn pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àìkáràbá sì ké èdè Yorùbá mọ́ ẹ̀wọ̀n tá a bá yé ní ẹ̀wọ̀n tó sọ gbogbo ọmọ Yorùbá dì. Àwa ọmọ Yorùbá kájọ́ máa aládé ìran aládé ni wá. Àgbàgbé èdè tiwa àwa ń gbé ní aládé aládùúgbò ẹ̀gbọ́n. Kí ló sọnù táwọn wá kiri? Kí ló sọnù táwọn wá o? Àṣà wa ló sọnù a ò rí. Ìfẹ́ òye ẹ̀jígìrì ẹgbẹ́ ìgbẹ́ká olórí adé nífẹ̀ òye kámúra láti tẹ̀síwájú. Ọ̀rọ̀ ìfẹ́ òdílé ìfẹ́ olúwa tẹ̀lé dẹ́kun ọ̀gọ́ lórí wo ìlú mọ̀lẹ́ ẹgbẹ́ pẹ̀lẹ́kẹ̀ ìṣòro gbogbo. Ọ̀gọ́ lórí wo ìlú mọ̀lẹ́ ẹgbẹ́ pẹ̀lẹ́kẹ̀ ìṣòro gbogbo. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ẹ̀húnrẹ́ ọ̀mú mi màmá gbọ́ o. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Àmọ́ ọ̀mú mi màmá gbọ́ o. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ìyá ọ̀mú mi màmá gbọ́ o. Ọ̀rẹ́ bí àjà sọ̀rọ̀. Ìjẹ̀ṣà ló débè o. Ọmọ òkun Ìjẹ̀ṣà rẹ̀. Ọmọ ọmọ Ìjẹ̀ṣà gbọ́dọ̀ díje kẹfà mi jó ará mi Ìjẹ̀ṣà débè o. Ọmọ òkun Ìjẹ̀ṣà rẹ̀. Ọmọ òkun ó ṣe olórí ìrìnà èmi rẹ̀ o. Ó ṣe olórí ìrìnà èmi rẹ̀ o. Jésù àbúkàrà bọ́bọ̀ kẹ̀dà sókè. Èmi àbúkàrà bọ́mọ lọ́nà wá sókè. Olúwa máa ṣe wú o, ọ̀rọ̀ rẹ̀ bọ̀ láyọ̀. Àóyè o ọ̀rọ̀. Ìlànà lẹ̀ mú. Ìlànà lẹ̀ mú. Òkúra ọ̀tá àgbẹ̀ o. Ìlà ọ̀nà òkú o. Ọlọ́dẹ ẹ̀rọ ìwọ́lò. Ìwọ́lọ́dẹ ẹ̀rọ. Lọ́dọ̀ òbí o. Lọ́dọ̀ òbí o. Òṣogbo ìlú àrọ̀. Òkìyàtà. Ààrẹ òun mẹ́ta. Ìgbà wọ́n gbà ọdún Òṣogbo pẹ̀lẹ́ wọ̀ lọ. Ṣẹlẹ̀ rú àgbo, àgbàrá àgbo. Ṣẹlẹ̀ rú àgbo.